آله وصحبه ومن السلام عليكم ورحمة الله وبركاته. Ní ṣókí pẹ̀lú Ọlọ́run kò ní gba àsìkò púpọ̀, yóò sì rọrùn. Ẹ̀sìn Islam ẹ̀sìn tí ó rọrùn ni, and àwa náà appreciate ìrọ̀rùn rẹ̀ by the time tàbá describe tí ń jẹ́ báwo la ṣe wẹ̀wẹ̀ nínú Islam. Ìwẹ̀ ta fẹ́ describe yìí náà kò nídìí kò nídìí sísọ nìkan náà. Nǹkan ta fẹ́ describe yìí ta ń pè òun ni ìwẹ̀ anytime tán bá sọ pé ká wẹ̀ nínú Islam nǹkan ni ká ṣe ní bóyá ìwẹ̀ jẹ́nàbà ni o, bóyá èèyàn gba Islam ká ní ká wẹ̀ ni o, ìwẹ̀ júmọ̀ ni o, ìwẹ̀ ìdì ni o, ìwẹ̀ pé èèyàn lọ sí hajj ó fẹ́ gbé ara mi ni o, bákan náà ni kò sí yàtọ̀ ń bẹ. A sì sọ yàtọ̀ díẹ̀ tó wà láàrin ọkùnrin àti obìnrin ní ilẹ̀. Ẹjọ́ ẹ gbọ́ yé báyìí. Ṣé rí ìwẹ̀ ta fẹ́ wẹ̀ yìí nǹkan méjì náà ní kókó nǹkan ta tó sọ̀wẹ̀ ìdìwẹ̀. Ẹ bá ti mọ méjèèjì kódà téèyàn ò bá get a specific way ta fi sọ yìí. Ó ní ọ̀dà way téèyàn bá fi ṣe tí méjèèjì bá fi lè wà ń bẹ̀ ó gbé. Ìyẹn ni ká dì mú. Ní ká dì mú. Pípẹ́ ta bá ti fẹ́ wẹ̀wẹ̀ yìí o, àkọ́kọ́ tó pàtàkì tó jẹ́ rókùnù ó ní àníyà. Kí la mí pẹ̀lú àníyàn? Kìí ṣe tá mí ní pé nàwáìtù o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wẹ̀ jẹ́nàbà láti jọ ìtàn máa ń sọ náà ni pé wọ́lá àníyàn yẹn náà ni mọ̀. Kò sáníyàn kankan tó ní láti mọ̀ o. Kìí sàníyàn tán ké, kìí sàsírí, kìí sàdúà o. Kò sí kankan, kò sádùà kankan tán ṣe ń bẹ̀ o. Kò sáníyàn lárúbáwá kan tán ṣe ń tá mí pẹ̀lú àníyàn ò ní wípé kó ṣe wípé ó wá sí ọlọ́kàn pé ìwẹ̀ jẹ́nàbà ló fẹ́ wẹ̀ kó tó ṣe. Sáà pé nísìn báyìí èyàn fẹ́ wá sí júmà báyìí látìgbà tálfàjàrí bá ti yọ lónìí èyàn lè wẹ̀wẹ̀ júmà tó bá wá sí lọ́kàn. Wọ̀ká sọ pé èyàn wá ní láti lọ bí iṣẹ́ náà ó ti débi tó ti wẹ̀ tán kò wá sí lọ́kàn pé òní ni júmà ó wá wẹ̀wẹ̀ normally kò lè dúró fún júmà. Àìmọ́ wá sí lọ́kàn yẹn la ní kò láníyàn ìwẹ̀ kìí ṣe nàwẹ́ìtù lámìnì. So ẹgbọ́ àníyàn sí yé sí wíwá sí lọ́kàn ẹgbọ́ àníyàn wọ́ọ̀dù àníyàn tó sọ ẹgbọ́ yé sí wíwá sí ọkàn pé ìwẹ̀ júmà mo fẹ́ wẹ̀, ìwẹ̀ jẹ́nàbà mo fẹ́ wẹ̀, ìwẹ̀ arafa mo fẹ́ wẹ̀, ìwẹ̀ ara mo fẹ́ wẹ̀, òun lámì pẹ̀lú àníyàn. So for everybody ti máa ń sọ pé tó fà tó ìfí wẹ̀ jẹ́nàbà ni pé àwọn ní kìí kẹfẹ́ tá máa ń ké kò sí kankan tán ké ìtí ń já níyàn igbá mo fẹ́ lọ ṣe nǹkan bá òní jùmá mo láti wẹ̀ jẹ́nàbà wíwá sí lọ́kàn yẹn. Kí ló fà táà tí májẹ̀mú àníyàn fi ń wà nínú gbogbo ọ̀rọ̀ ìbádà? Méjì ni. One, kó fi separate ẹni tó ní làákàí kó lọ́rẹ̀ tó ya wèrè. Ẹni tó ya wèrè ò lè láníyàn because kò fẹ́ kán wà conscious nípa tí ń ṣe. So ọ̀kanù. Ìkejì ni pé kó tó fi separate wípé ṣé ìjọsìn ní kinní yìí ni àbí kìí ṣe ìjọsìn. Nísìn tàbá rẹ̀ nìkan tó bá kàn dúó tó ṣe rú nǹkan tá ń ṣe rúkú tó nẹ ẹ̀yìn rẹ̀ bẹ́ tó pé exercise ní fi ṣe tí ó wá sí lọ́kàn pé òun ṣe rúkú fọ́lọ̀ ní kò ní gbaládà rúkú a ní torí pé kò láníyàn rúkú kìí sí pé torí pé kò ṣe nàwáìtù rúkú wà kò wá sí lọ́kàn pé ìjọsìn ló ń fẹ́ fi ṣe. First point òun ni làkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ta'mimu jami'il badani bil ma' kó mi dé gbogbo ara. Kí omi téèyàn fẹ́ fi wẹ̀ kó dé gbogbo ara. Méjì òun náà ló pàtàkì jù ta fẹ́ discuss. Ṣé gbogbo yòókù tá ń sọ nísìn a kàn fẹ́ sọ mánà ni. Mánà yẹn lè mọ̀ pé ó lè mọ̀ yé ó lè mọ̀ yé kan but téèyàn bá kó sáà pé orí méjì ta sọ yìí tó bá ti achieve ẹ̀ ó ti lọ ní jẹ́nàbà. Tọ́ ká wá sọ pé ìtàn gbà wá lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ṣe máa ń rẹ̀. A lo àdísì Aisha, a lo àdísì Maimuna, alu àdísì Ummu Salama, alu àdísì Asma. A kàn jẹ gbogbo ìpapá ní máa ká pé ó púpọ̀ o torí Ànábì sallallahu alaihi wasallam tó bá fẹ́ wẹ̀ jẹun bá kí ní ká ṣe gẹ́gẹ́ o ní pé ọwọ́ wa àfọ̀ ọwọ́ méjèèjì ta bá fọwọ́ tán torí pé ìwẹ̀ ta fẹ́ wẹ̀ ó kó àlùwàlá sínú
àlùwàlá tó sì wà nínú rẹ̀ wẹ́dá ó lálùwàlá o wẹ́dá kò lálùwàlá o once téèyàn bá ti wẹ̀ gbogbo ń tá lè fàlùwàlá ṣe náà la lè fi wẹ̀yẹn ṣe gẹ́bí ti ṣàlàyé pé wẹ́dá èèyàn lálùwàlá ṣe ń bẹ́ o àbí kò rí ṣe o once téèyàn bá ti wẹ̀ tá níyàn tá sọ yẹn bá fi lè wà tó mi dẹ̀dẹ̀ gbogbo ara gbogbo téèyàn ń fàlùwàlá ṣe lèyẹn lè fi wẹ̀yẹn ṣe torí pé kí la fi sọ bẹ́ẹ̀ ni wípé nínú sharia a ní tá ń pè ní alhadathul asgar a ní alhadathul akbar nǹkan tí ó jáde lára tó ṣe wípé tó bá jáde o kéèyàn tó wà ní state of purity padà àlùwàlá ni ó ṣe òun là ń pè ní minor hadath òun là ń pè ní alhadathul asgar nǹkan tí ó jáde lára tó ṣe wípé tó bá jáde lára tán téèyàn bá ṣàlùwàlá yóò restore state of purity èèyàn òun lápè kí ní minor hadath then a ní major hadath ó ní nǹkan tó bá jáde lára ìwẹ̀ lè yóò fi restore ara èèyàn padà sí purity so now rúùlù wá ní wípé tá bá pè nǹkan ní major hadath anything tó bá fi lè gbé major hadath kó lára minor kò sábẹ́ rúùlù ẹ̀nà pé gbogbo alámọ̀ ní ìsìnkútọ̀ bí èèyàn bá só tó sálùwàlá bó bá tọ́ tó sálùwàlá bó bá yàgbẹ́ tó sálùwàlá àlùwàlá nìkan náà bó bá sálùwàlá tán ó ti restore state of purity bọ̀ bẹ́yàn bá bóbìnrin lò pọ̀ yóò wẹ̀ bẹ́yàn bá súnà tó bá lálàá tó dá nǹkan sára yóò wẹ̀ àbí so now tẹ́yàn bá fi lè wẹ̀wẹ̀ èyí tó ní ìdí ìwẹ̀ yẹn wà bí gàjò èyí tó ní ìdí àlùwàlá nìkan lọ bẹ́yàn bá fi wá lè wẹ̀ ńkọ́ gbogbo tí àlùwàlá lè gbé ìwẹ̀ lè gbé tọ́ so a sanwó wa tá bá sanwó wa tán a sanwó ìkó tó nípa tọwọ́ bọnú nǹkan omi tí àfẹ́lú omi pé a lè fi ike náà bù ká fi sanwó méjì tá bá sanwó tán fún jánábà fẹ́niwọ̀n abẹ́ àwà fọ abẹ́ ẹ̀yìn tó fà táà fi fọ́ fàbọ́ abẹ́ bẹ̀rẹ̀ ò ní wípé a fẹ́ fọ́ kó ṣe wípé ká má tún tọ́ọ̀chì abẹ́ wa mọ́ pé ọwọ́ bẹ̀rẹ̀ láti fọ abẹ́ tá bá ti fọ abẹ́ wa kọ́dà a lè ṣe pé tá bá fọ abẹ́ nǹkan ká tó fọ gbogbo ibi tó súnmọ́ náà pé a fọ abẹ́ afọ́ débi tán bá ti fẹ́lẹ̀ tán ọwọ́ wa yìí pẹ̀lú bá ṣe describe bí àdísà ní sọ̀sọ́lá àdísì mẹ́múnà wọ́n ní tàbí sọ́sọ́ bá ṣe tán yóò wá fi ọwọ́ gbolẹ̀ that is tó pé yóò mọ̀ melt kìí ṣe tú láti ní kéèyàn fọwọ́ gbolẹ̀ ó lè fọ́ṣẹ́ ṣe ó bá fọ́ṣẹ́ ṣe ó lè fọ́ òṣìbẹ̀ tọ́ wá sí lẹ́yìn tán pàtì kan wá sàlùwàlá normal àlùwàlá táà máa ń ṣe pẹ́ta èyàn ti fọwọ́ ó ti fọ abẹ́ èyàn wà sàlùwàlá bó bá wù ọ́ o lè ṣe lẹ́yọ bó bá wù ọ́ o lè ṣe méjì bó bá wù ọ́ o lè ṣe mẹ́ta ìtàn ọ̀dọ̀ summa yatawadda wudu'ahu lis-salah ànábì ó sì rú àlùwàlá tí ń ṣe fún ìtàn wíbẹ̀ lásán náà sa mínímọ́ọ̀mù ní ẹyọ kan so èyàn lè ṣe ẹyọ kan làwọn bàbá wọn yọ́ sọ pé sàlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan wọ́n fẹ́ kó rọrùn ní tẹ́yìn bá ṣe ẹyọ kan náà ó ti tó so tẹ́yìn bá ti wá sàlùwàlá tán tó bá wù ọ́ sí gbogbo àlùwàlá yẹn pé látọwọ́ dẹsẹ̀ kò ṣògbélé pàtí ẹlẹ́ẹ̀kejì tàbí èyàn ti fọ abẹ́ èyàn ti sàlùwàlá tọ́ ó wá kù irun orí yìí tẹ́yìn bá omi tó bá wà lọ́wọ́ yàn èyàn ó wá ti ọwọ́ bọnú orí ẹ̀ tí ó fi débi ìsàlẹ̀ orí ẹ̀ báyìí bí pé èyàn yarun báyìí tẹ́yìn bá ti yà báyìí tó yẹn rí pípọ̀ pẹ̀lú omi tó wẹ́tì lọ́wọ́ yẹn fẹ́ kà ti dé gbogbo ibi ìsàlẹ̀ orí báyìí èyàn wá fi ọwọ́ méjì báyìí bu omi sí orí lẹ́ẹ̀mẹ́ta that is ó ti kọ́kọ́ tọwọ́ bọ ọ̀run kalẹ̀ kó fi soft bí ó ti dé sálẹ̀ ó wá bu omi sórí báyìí lẹ́ẹ̀mẹ́ta tó bá ṣe lẹ́yìn náà ó di kíni ó di pàtì ẹlẹ́kẹta lẹ́yìn eléyìn báyìí wà wá dàmì sí gbogbo ara látókè délẹ̀ tọ́tọ́ wà lè mọ́ á fọwọ́ báwo àmọ́ kì í ṣe pé ó dìgbà téèyàn bá tó fọwọ́ pa ó tó dìgbò dídámi nìkan náà ni dídámi pé ó dámi báyìí látókè báyìí ó sì kàn gbogbo ara rẹ̀ tó bá ti ṣe tán báwọn ìwẹ̀ parí kí n gbé ẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan sí one èèyàn fọwọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó fọwọ́ tán ó fọ abẹ́ lẹ́yìn ìgbà tó fọ abẹ́ tán ó sàlùwàlá
lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yìn ìgbà tó sára látọ́ lẹ́yọkọ̀ọ̀kan orí rẹ̀ ó fọwọ́ yà tó fi dé sálẹ̀ orí ó wá fọwọ́ yà tán yóò wá fọwọ́ gbomi lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú ọ̀rẹ́ síbi orí rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti torí tán specially yóò ẹsẹ̀ wá dami sí gbogbo ara tó bá wá wù kó fọwọ́ ṣe tó bá wù kó mi sáà ti dé gbogbo ara tẹ́yàn bá ti ṣe tán máa ó ti wẹ̀wẹ̀ tán ó ti wẹ̀wẹ̀ jẹ́nàbà tán ó ti wẹ̀wẹ̀ ara mi tán ó ti wẹ̀wẹ̀ júmà tán ó ti wẹ̀wẹ̀ àràfá tán ọ̀rọ̀ pé wọ́n lẹ́nìkan gbá sílámù pa àwọn ẹni tí ó wẹ̀ ó ti wẹ̀ tán kò sí kankan tó wà ń bẹ̀ o kò láníyàn kan ná kò lásìrí kan ná kò ládùá kan ná kò sí kéwú kankan tí wọ́n ń ké ń bẹ̀ ṣe wá ní gbogbo ta wá describe kí wọ́n pẹ́ àyìn gbẹ̀ẹ́sì kọ́ sọ́nà mo wọ́n kọ́ gbálù àlásíwájú kí ní kankan mo padà mọ́ wọ́rí sórí tó bá sàtìmọ̀ pé wọ́n mọ́ tó fẹ́ ṣe àníyàn yẹn make sure kó dá mi sí gbogbo ara rẹ̀ ó tán ó ti wẹ̀ náà èyàn lè lo ṣáwà ó lè lo ṣáwà ẹ̀bọ́ ó lè lo ṣáwà ó lè lo kò sí nǹkan tó wà mẹ́kan nǹkan sí bẹ́ẹ̀ náà kò ládùá kankan kò ní kíní kankan kò ní nǹkan mẹ́kan ṣe ní kókó ó jù báyẹn lọ tọ́ bọ̀ ṣáà pé tẹ́lẹ̀ yìí tó fà táwọn èèyàn fi ń sá fún tẹ́lẹ̀ yìí táwọn ọ̀rọ̀ wa máa ń sọ ni pé tó bá kọ́ fẹ́ ṣe ọkọ̀ wa kọ́ wẹ̀ báyìí ọkọ̀ wa torí rẹ̀ làwọn torí kí àwọn èèyàn gbọ́ kọ́nsẹ́pì àníyàn ìdáwà alábẹ̀ gan-an àníyàn kò lè tó bá wọn pé tó wá sí ọlọ́run nígbà tó fẹ́ ṣe ìjọsìn yẹn pé ìtàn tó fẹ́ gbà ní ọ̀la ń pè ní àníyàn ọ̀kan mẹ́nu àwọn àpá abúlùwàfà alhambali apá ńláńlá ni láwọn apá àgbà mẹ́sì ẹnìkan wá bá ó sọ fún un pé mo lọ síbi odò mo wá tíra ní bọ́nú odò gbà tí mo ti wẹ̀ dáadáa mo tún wá ṣe èméjì pé ṣé omi dé gbogbo ara mi báyìí òun wò pé ṣé apá sí omi dé báyìí ó ní àná ó ní pé ó wá bí àfá náà pé wípé ṣé ìwẹ̀ òun gbà ó nínú ọlọ́run kẹ̀kẹ́ ní ìdìwẹ̀ lọ́dọ̀ tiẹ̀ wọ́n ní kó dé wèrè náà yes na anybody tó wáyé pé lẹ́gbẹ̀ẹ́ bá dé kí nígbà tó fẹ́ kan tẹ́wọ́ orí odò bẹ́ẹ̀ tó ń wò pé bóyá sómi débì kan ọlọ́run ti bọ̀ níwẹ̀ so basically kò jù báyẹn lọ àtiwẹ̀ júmà àtiwẹ̀ jánábà àti pé èèyàn sùn lójú oorun nǹkan jáde látara rẹ̀ àtòbóbìnrin lò pọ̀ àti èèyàn gbà sílámù so èyí tẹ́sán pé èèyàn tẹ́sán máa ń wẹ́ nìkan káàdì kódà ẹni tó bá sílámù gẹ̀ẹ́lẹ̀ describe fún tí ó ṣe fún rẹ̀ kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó bá ti fẹ́ yíwọ́ ẹ̀kan sọ pẹ́tọ̀ sórí ìwẹ̀ sọ pẹ́tọ̀ ọ̀fẹ́ wẹ̀wẹ̀ gíní kan dami sí gbogbo ara sì jáde kò wá pẹ̀hùn so kókó bẹ̀rù kí nǹkan wá fi kún bá ìpẹ́tọ̀ tóbìnrin ní tóbìnrin ẹ̀yìn ò rí pé nígbà nínú àwọn pọ́ǹtì tá a sọ a ní ká sanwó wa ká fọ abẹ́ wa dẹ́lẹ́gbà ká sàlùwàlá lẹ́yìn àlùwàlá ìpé a pay attention sí orí bẹ́ẹ̀ náà lóbìnrin náà ṣe pay attention sórí tiẹ̀ náà tọ́ now ibi tí ṣùgbọ́n máa ń wà ní pé iṣẹ́ túláàsì ni kóbìnrin tí irun ẹ̀ tó bá fẹ́ wẹ̀ jánábà àbí tó bá fẹ́ ṣe haid ṣẹ̀wọ̀n pé nísìn jánábà òun lè wà frequent haid òun lè jẹ́ ẹyọ kan bóyá yẹ́sù eléyìí ò sọ pé kéèyàn máa wẹ̀wẹ̀ téèyàn wẹ̀ o kọ́dà méjì lè wọnú ara wọn méjì lè wọnú ara wọn tó ẹ pé obìnrin ni pẹ̀lú hadith anabi sallallahu alaihi wasallam àkọ́kọ́
ó clear wípé obìnrin ò ní láti túrun rẹ̀ fún jánábà tó bọ́yá ọkọ rẹ̀ bá lò pọ̀ àgbẹ̀kẹ́jà látara rẹ̀ àdìkíní kankan àbí normal ìwẹ̀ pé ìwẹ̀ jùmọ̀ ìwẹ̀ ìhẹ̀rọ́mù kò ní láti túrun rẹ̀. ìtàdí sànẹ́ sọ̀sọ́là ń sọ òní pé òun náà tó bá ti bomi sórí pé kó gbin irun rẹ̀ kó gbin jìgìjìgì so that omi ò lè dé ibi egun orí ẹ̀ ibi scarf yẹn scarf gangan la fẹ́ kó mi dé tàbá sọ skull báyìí ibi scarf a fẹ́ kó mi irun ẹ̀ báyìí tọ̀ níbi jánábà ní sọ̀sọ́ àwọn tó tọ̀ kó mi rẹ̀ nígbà táwọn sọ̀sọ́ àwọn tẹ́lẹ̀ sábẹ́ oṣù rẹ̀ haida níbi ni kó mi gan ẹ̀gbọ́n ti jánábà níbi ni kó mi nígbà tó tẹ́lẹ̀ haida ní kó mi gan tọ̀ kó mi gan yẹn ni àwọn àfáà ń tú sí wípé kó tó di pé yóò lè débẹ̀ o kó tó mú gan yìí yóò túrun ni àmọ́ wallahu alam kò sọ̀rọ̀ tuntun bẹ́ àti haid àti janaba àfi tóbìnrin bá mọ̀ pé tóun ò bá túrun omi ò ní dé ìsàlẹ̀ lókù kómi dé sàlẹ̀ láfẹ́ kó ṣe láfẹ́ kó bí irun rẹ̀ gan kómi jìgìjì so kò nídìí kó túrun àfi tó bá mọ̀ pé kóun túrun ní ó jẹ́ kó dé ìsàlẹ̀ so omi náà gbọ́dọ̀ dé bí irun rẹ̀ bó bá yọpọ̀ náà ṣe pay attention sí orí ẹ̀ òun náà yóò jẹ́ kí yóò gbin irun rẹ̀ tí omi ó dé bẹ́ẹ̀ báwọn ọlọ́wà bomi síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí tí ó fi fọ̀dẹ̀ yóò wà dàmí sí gbogbo ara tó ní ṣókí nípa ń pè ní ìwẹ̀ náà lẹ́gbọ̀n pọ́ńtọ̀ tí ó ń wẹ wọ́n ká ni tọ̀ ẹgbọ́n wọ́n ká tán sọ èdè Haúsá ni wọ́n ká tí wọ́n ká kàn mí lásán ní ìwẹ̀ àwọn ìpín ìwẹ̀wẹ̀ wọ́n ká wọ́n sọ wọ́n ká di ìwẹ̀ téèyàn ń wẹ̀ béèyàn bá tó ń wọ Islam but ìwẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ká mí sọ ọlọ́run fún alágbèlè náà.